Oh, dah beli. Ini orang biar lili. Mungkin kalau ni apa le? Oh, nak tagba. Ah, tidak pun. Tapi kalau mana lo, kok rumah tiri ni lo, makin nikir ya bo. Kalau malah rumah kau mahu, ini lo kau di bawah bo. Kau dia bawah bo. Kau mah bebol. Kau masih ni pun sebab nampak tu ni orang. Kau lepas kau bayar tu ni biji bayar rumah. Ada sini bayar. Kau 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 di bawah bo. Kau dia bawah bo. Kau mah bebol. Kau mah kau pun. Iba kau kau ada. Mula kau kau ada. Ibu ni kau pun. Idare ne ko da ko da mana bang ba ko mi ma da ibu iba ko bi denu jo ni di bo lo nje e du wala jo le le ma jo lo pa da pa ni be ta ti jo ma lu ko jo bo jo ju ju won ka la ke bo ko ma mu je o ko ma jo ma da do nu a ti me ta ma le pe ma jo ma da do nu da da ni che di ya ba na nda ni a je le wa jan ta ba ko ti ton e da ma da ro pa da lo bi no jo ma jo ma da do nu a ti me ta ma le pe ma da do nu ka mu da ya wo a da pa a da ka na mi da ni ya wo ya ba ko bi o ya ba ta na je bo no ko pin lo ni ya bo yan da ala no ba ka ala se won lo si bayi mo sha lo lu ku gba mo sha bayi lo ku gba bo ko ada mo la ko ada ni pele ni ko fi idare ni ko da ko para da ko me gun bi bi ma panu ibo na ka se oba ni o fi nbe ta bo tan yin gbu wa ko ma tan wo ni ipin lanu ona kara kire ba ni ko mu se ni mo tan wo ni ipin lo ni mo tin mi tan yin gbu wa mo tan wo ni ipin mo sin mi tan yin gbo lo e wa ni sin ayo laye bayi e ko ko ile ido te bi se wa lara e pe ko ko le jogun bayi e wa ni sin ni joko bo ba a o e ma po ran se ni ayo ni da yin gunle aye aye ni joko ayo laye bayi e joko arun e joko apo ni gati yin pe lo ma de bayi ti ba ko wa dan e da de ko ba dan yin pe le ni ko fi idare ni ko da asa o lapa o fenu joro awe de riyan o lapa o tu fa fese jale ta ko ma wo ko ba le ti wa de bo mo ma di ko ba o ka jai mi le bo mo ma di ko ba asa le awon awon jo ko bo bo yin le bo yin afin e bo yin ada a se wa lowo ti bayi mo se wa ko lodo gun ba mo da ko lodo ita je bi le ba le da yin le bayi o ko ada mo la ko ba ra yin pe ni ko bi ko bi ko bi won le ri e ku ke ko bi ko bi lori e ja ke ora bi n dẹrẹ kẹwọn ri bẹẹ lọdọ orisa adabo to ko ma lo fun n tẹ pa oṣooro dako ogun ọkẹ lo fi tu bẹ bo ọda wọn ni pe ma tori ẹgbẹ mọ ori lónìí agbe lẹyìn ba agbẹbọ iná yoru kọbinkọbin lori ẹ kú ké kọbinkọbin lori ẹ já ké ọra bi n dẹrẹ kẹwọn ri bẹẹ lọdọ orisa adabo to ko ma lo fun n tẹ pa oṣooro dako ọgbọn kẹlẹ mi tu bọ tẹ bọ ọda wọn ni pe ma taya ẹgbẹ oṣooro ayana agbẹ oṣooro kọlọ pa ẹ báyìí kọbinkọbin lori ẹ kú ké kọbinkọbin lẹyà ri ẹnu ẹ já ké ọra ìfín bẹẹ lọdọ orisa àwọn tó kọ máa lè bọ ní ìjọba àwọn tó jápo àdọta ọkẹ ẹbí túbọ tiẹ ẹbẹ ọdẹ ọ ní kí ló dé nígbà tí wọn bẹ ń dẹ lẹyìn báyìí tàbí wọn máa látọ báyìí ibi ẹbẹ ibi adé lẹyìn lónìí báyìí ẹni bá bi sùn mọ ẹni bá bi jí mọ ooru kó oorun ni àlákàlà ìdíwọ ni ìdìnà ni kánà kọta kọ ní kọba ìgbòǹjẹ ti ń lónìí báyìí gbogbo ibi ayé báyìí asọkalẹ lónìí báyìí abọ́sùn ẹwọ náà abọ́sùn ojú ọpọ́n àtọjú ọpọ́n sàlàdé ọrùn báyìí báyìí gbogbo ibi ayé báyìí abọ́sùn ojú ọpọ́n àmàdàdà sàlàdé ọrùn kọ́kọ́ ọ̀dàn ọ̀rọ̀ mi la kọ́ ọ̀dàn ìfẹ́rẹ́ ni kò fi ìdáre ni kò dà ìní ṣòkú alẹ́ ẹ̀sìn náà bọ̀ ní ṣòkú má kọ́ gidi gbayaba pátápátá ni mama wọn gbọ wọn jo adabada wọn ní sòrìṣẹ ẹlẹdùnmarè wọn ní kára kiri ẹbọn ní kó máa mú ṣe wọn jẹ kẹbọ ọdà pẹlẹ bọ adabọ o kẹbọ ọdà pẹlẹ bọ o adabọ ní ipa oríṣi o adabọ o kẹbọ ọdà pẹlẹ bọ adabọ nídòrò màrúṣẹ adabọ o kẹbọ ọdà pẹlẹ bọ o adabọ adabọ kẹ ẹ jẹ kí ẹ bọ kàbúrò máa láti kẹ ẹ kẹbọ náà fófin ẹni kẹbọ ẹ kó dà á jẹ kó lọwọ ìdáre ni kò dà kò kọ́ra kò padà kọ́mọrẹ́ òkun lọ́jọ́ gbogbo kínkín ẹ̀ òkun ìwọ́n la bìtẹ̀wọ̀n ẹ̀ nàbẹ́ níṣọ́palẹ̀ wọn ni mọ̀ kó ẹ̀jẹ̀ lu nàbà nínú tó burú ìwọ́n la mẹ́rin tó gbẹ̀yìn ọ̀rọ̀ wọn la kọ́ni lọ́dọ̀ bí ìjọ kọ́ra kọ́mọrẹ́ òkun èdè yóò gbè ọba ń lé ipá alàyè ẹ̀sìn náà bọ́ ayájẹ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yéti mojú ara ibi ńgbà wọn láyé púpọ̀ ó wà mọ́lẹ́yà ògùn tó kú túrẹ́kún ó wọn fọwọ́ sọ mi lògiri gbígbẹ gbígbẹ wọn ní káà kéré bọ́ni kó máa mú ṣe ìgbà tí yóò bí ó bí ẹgbẹ́ ó bí ẹran wọn bí ìṣẹ̀lẹ̀ ọ̀pọ̀tù káyìn ní wọn àwọn ẹṣin ní ìfòyín sọtẹ́yìn sẹ́tẹ́sẹ́tẹ́ adáfúnmẹ́ ìgbè ẹni tí ilé ìjọba nínú wọn ní kó nígbọn adáfẹ́ran bí wọ́n ní kó wọlé náà kó ara ẹ aré bíi dájọ́ mẹ́ta má dé nísan má dé lọ́rùn adébá wọn ṣẹlẹ̀ lọ́pọ̀tì nítorí wọn kẹyìn wọn léńjé léńjé wọn ní kó wọlé náà kó ara ẹ wọn ní kó wọn gbẹ níwọ̀n túbọ̀ wọn ní kó wọn gbẹ níwọ̀n túbọ̀ ikú pẹran ikú pègbè obìnrin ẹ̀ gbọ̀dọ̀ sílẹ̀ wọn ní kó wá ṣẹ́bi pẹ́ríwo ẹni ṣẹ́bi á dìta ẹni ṣẹ́bi á ti ìwẹ̀
àwọn yóò ní ṣọ́kú ìyàwó yóò ní ṣọ́kú ẹbí ara rẹ̀ lọ́pẹ́ tẹ́wọ̀n ìṣọ́kú báyìí ẹ̀rìn ṣọ́kú mọ́ àwọn obìnrin lójú ẹ̀rìn ṣọ́kú mọ́ ayé lójú báyìí ẹ̀rẹ̀ owó ìrọ̀rùn báyìí atọ́ yín lọ́wọ́ ẹ̀rìn wà nídàmú lónìí báyìí pápọ̀ gbọ́dọ̀ dẹrun ẹ̀là kó o bàdàn ìgbélé ni kó o fín ibi ìjà rere ni kò dà kó o dẹ́gbẹ̀dọ́ láti dẹrun gbangba òpin tọ́fẹ́ ọmọ ọdún mọ́ ìgbọ̀n náà kára wọn atọ́rẹ́ ní tó oṣù wọn ṣe kíkín ẹ̀rẹ́ òkun òjújẹ́ rẹ̀ ní mẹ́rin tí ó fún ọba pọ̀ ilé adó erin mi lóde ọ̀họ̀ ó ń sọ ànídẹ́pa ẹ̀dọ́ àtọ́ àṣẹ bí ní aṣáré ìjọrùn bí ní atóni aróni bí ọ̀bá láti náà wọ́n lẹ́gùn àbọ̀ ni máa ń hù ọ̀yà tó tọ́ ni ọ̀yà tó ń gbé ni ọ̀yà tí ń la ni ọ̀yà tí ń pa ni lónìí àkọ́kọ́ gbé nìkú láyé báyìí àkọ́kọ́ wá gbé àkúrò máa láti wá gbé sówó kó o pè dáma o dá pọ́ lọ́kọ́ wáyé wọn làwọn ìjàmbá lónìí báyìí kọ́kọ́ wáyà dán ọ̀rọ̀ mi làkọ́ wáyà dán ìfúnye ni kó o fín ìdárayé ni kó o da kó o dá ìfúnye ni kó o da kó o dá ó tún bá wọn wúwo àpẹlẹ lápòókò mẹlẹ má tọwọ jẹun lóúnjẹ kiri ọ̀nà kára kiri ẹbọn ni kí wọn mú ṣe kò mẹlẹ tí wọn fi lájẹ lọwọ kò mẹlẹ mọṣẹ tí wọn fi mọlé mọ kò mẹlẹ mọṣẹ mọ mọlé mọlé kò mẹlẹ mọṣẹ mọ gbọmọkọ kò mẹlẹ ìmádùn lálẹ ojú ẹgbẹ bá kó ṣeun ṣe ìfáwọn agbọdọ ìbáyì fáwọn ṣeun lóyún ìbáyì fáṣeun láyé ń báyìí kó o pẹ́ràn adébàbọ̀ ọ̀rọ̀ mìlá aláyànjọ alátẹ̀lẹ́yìn lórí wọn náà kára kíra ẹ̀bọn ó ṣe ó ti bọ́bọ̀ lọ́pọ̀lọpọ̀ orúkọ ìjọ rí wàá gbẹ mí o ìjọba gbẹ mí o ní orí ẹni máa gbẹ ní fáà gbẹyìn tówó orí yìí agbẹyìn agbẹyìndélé owó agbẹyìndélé ọlá agbẹyìndélé ọrọ̀ agbẹyìndélé ọkọ̀ bálẹ̀ báyìí níwáyé dámìlá yé báyìí ìrè owó ìrè ọmọ ẹ̀kọ́ pẹ̀lú àwọn akéwọ́n lọ báyìí pápá ọ̀dán múlá kó pa ọ̀dán ẹ̀bí sẹ́ẹ̀rí ẹ̀ ò pé rà ara ilé ẹni ní í ṣe ni adáàbò ọ̀ṣọ́ ọ̀sì ètò pàyàtọ̀ nínú gbó tó mú wálé kí ọ̀sì fi jẹ̀bọ̀ onípò máa mú ṣe obìnrin bẹ́ẹ̀ mú mi dì í mú máa lọ ìgbìmọ̀ àti pé ìdá ìrìn àwọlé tọ̀yìn báyìí.
ibi kere wo to ba ya iya modi e ni ba won je agba ya to mo won no e modi no e ni ba won je loni bayi e ni je ni je ni to ba isbe ni moshi e ni won laye bayi atan ba yin bo la ni moshi ni mo e bayi atan jo wa me to ngbole mai awon moshi mo e bayi pa da na ku ba da yin pe ni go bi ndare ni go da o pa da da ko ba da yin pe ni go bi ndare ni go da Ogbe kerun wa te omo ya ran ese na bo ogbe kerun wa te ade ko le aru mo tan ade ba bo oro mi la yo ma bodo mo ya ko du la ye gbo na kara kere bo ni ko ma se ogbe lopo lopo urubo ni pa omo odu berere odu mo lo gba ta ni ko ba won yi o ba omo odu berere bayi o ma do mo do wa do mo odu bayi ile yin ko ni fun pepo owo ola ora pa le ni ma kun fun lori bayi amo yo yo kun me lo du bayi na dagba idogo laye bayi ejola ya ejola bayi ejola ejola aye yin ko pa le ejola ejola ka bayi ifa ko wa dan o mi na ko pa dan igbo ni yo ku si ni na ma ko ko o keka ni yo sun o wa du jan ba ma wo ko na ni ko pe oni se atori a ko esin ni mo to ya ko esin ari ba fun oru mi la ta be ni ro fun ta na ka ngire oru ko ma mi je o lo ta wa de wu su ku ke ku ke ani ba ma bo won je
ẹ̀sẹ̀ kó wọ́n ṣe gírígírí lánàá alákàrin rẹ̀ lọ́kọ́ lẹ̀ ti ẹ̀ tán ó kọ́ lẹ̀ tí yóò lọ ọ̀nù bẹ́ẹ̀ ni ò kọ́mí bẹ́ẹ̀ ni ò kòkè láti dá olúwa lójú ọ̀hán ẹlẹ́nu lẹ́nu lẹ́nu ẹ̀kú wọ́n ṣe bá fún ìṣọ̀mọ̀ ìṣòlófẹ̀ ìyá ẹ̀ túlùsẹ̀ ó kú ní kékeré lèje bẹ̀rẹ̀ fitilẹ̀ ọkú kékeré lèje wọ́n kú wọn ìfilẹ̀ wọ́n kẹrẹwẹ awọn ni ọmọ ọdọ ọba ọmọ ni kẹrẹwà ni ayé wa ayé o tún ká o dà ká kẹkẹrẹ wa àgbàta ọmọ ni jẹjẹ àgẹrẹ wọn tún ọmọ wọn ẹbọ wọn wọn ọmọ ẹbọ tó tún wọn là owó kiri owó tí bẹni lè ọpọ ní ìṣe ẹkẹlẹ wa àgbàta ìfẹ àwọn ọmọ ẹbọ ẹkọ tí bẹni lè ọpọ ní ìṣe ẹkẹlẹ wa àgbàta ìfẹ àwọn ọmọ ẹbọ tí bẹni lè ọpọ ní ìṣe ẹkẹlẹ wa àgbàta epo tí mo tún ọtí tí bẹni lè ọpọ ní ìṣe ẹkẹlẹ wa àgbàta ìṣẹlẹpọ ìṣe tí bẹni lè ọpọ ní ìṣe ẹkẹlẹ wa àgbàta ìyẹn tí mo lọ́jọ́ pọ́n ọmọ bẹni ìṣe ẹkẹlẹ wa àgbàta ìfẹ àwọn ọmọ ẹbọ pọ́n ọmọ ẹbọ àgbàta ní ẹbọ náà ọfin báyìí ọmọ yẹn á dà lónìí eré amúyàn ní ìmọ̀lẹ̀ nínú kẹrẹ ìdí báyà gbogbo ọjà lábọ̀ yẹn ṣe ìyẹn wọn ní kọjá ní ọkọ̀ mi ní ayé ní kàmí lẹ̀ ọmọ mi ṣe ní ọmọ kàmí lẹ̀ ọmọ ìṣẹ́ ogún òdiri ọmọ kàmí lẹ̀ ọmọ ìṣẹ́ ọgbọ̀n àkàrà ọmọ kàmí lẹ̀ ọmọ ìṣẹ́ ìwọ ìwọ fún ọlọ́ ọmọ kàmí lẹ̀ ọmọ ìṣẹ́ ibi ayé báyìí ọ̀tọ́ láyé bá pàbí náà dàbí fún yín lónìí nínú àgbà dandan ìfìrí ní kó òfin ìdárí ní kó òdá kó dáwọn ẹ̀dọ̀ gbogbo ìlú lágbàrí kojú òkúta ọ̀fẹ́ ọmọ tí mo yin òpin ní òun kára wọn látọ́rọ ẹni tó òṣùwọ̀n sí òṣìṣẹ́ apá ajé ẹ̀dẹ́kù ìṣẹ̀lẹ̀ nífẹ̀ ọ̀wọ́ ní aṣọ́gbè ké èṣùgbà láwọn ọ̀dẹ̀ ìwéde méjì wọn ká akẹ́yẹ wọn kọ́ ọjà tí wọn kọ́ ọjọ́ ká lè máa mú ṣe èṣùgbà ìgbà láwọn ọ̀dẹ̀ méjì èṣù àgbàṣẹ kó o máa lọ ọ̀wọ́ ní aṣọ́gbè èṣùgbà ilé fún wọn lópe èṣù béèyàn ilé ìṣan atẹ́lẹ̀ gbẹ̀rẹ̀ yan ẹ wá dẹ̀yìn lẹ́yìn wọn àgbà yìí ó wọ́n máa ṣe gbogbo ìṣan adẹ̀yìn lónìí báyìí ilé ìṣan adẹ̀yìn lẹ́yìn lónìí báyìí ẹ̀ẹ́dì wàhálà ẹ̀yìn dàmú báyìí ọkọ̀ ọ̀dá nínú àkọ́kọ́ ọ̀dá ìpínlẹ̀ ní kó òfin ìdarí ní kó ọ̀dá kó ọ̀dá wọn lẹ́nu gbagba gbomìnì wọn ìdarí agúnbalẹ̀ agúnpẹ̀jọ ìjọba ń gba jarí ojo ìjọba yìí ní ìwà jarí agún ẹgbẹ́ fún adéwálé mọ̀lẹ́ kò sùkúrò yìí tẹ́wọ́ ìjọba yìí wà dọ́lọ́ wà dọ́lọ́mọ ìdùnnú kàmù dúpẹ́ ẹ̀dá-mẹ́kò ẹ̀dúkò gbàdẹ́dẹ́ ìpínlẹ̀ ẹ̀dúkò òfin ìpínlẹ̀ ẹ̀dúkò òdà nígbàdẹ́ ẹ̀dúkò òdà ìpínlẹ̀ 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 ẹ̀dúkò òdà
kamu nanti coba wilayah lado api mosu kamu peti gute ini mbak jono kamu sering api mosu kamu wi mbak jono kamu coba mbak ya mili api mosu kamu wi kita coba mbak jono kamu kau kau jemali apa lah awal aku pasti le
Ya, aku punya gue. Katukus, bu. Jangan lupa, jangan kamu jangan sungguh. Kamu ya gue. Katukus, ya gue mau.